A kú dédé àsìkò yìí o ẹ̀yin alára wa. Ẹnìkan fi fọ́nrán kan sọwọ́ sí mi lánàá. Ṣùgbọ́n ó wá fi àtẹ̀jíṣẹ́, ó fi gbá fọ́nrán ọ̀hún dì. Nínú àtẹ̀jíṣẹ́ ọ̀hún, èpè burúkú ló gbé mi sẹ́. Ó bú mi. Ó ní mo wà lára àwọn tí ò fẹ́ jẹ́ kí Nàìjíríà ó dáa. Ó ní jèrè gbogbo ẹ̀ ló sọ. Ṣùgbọ́n n ò wo gbogbo oyún. Ó wá farabalẹ̀ mo wo fọ́nrán ọ̀hún. Ṣé wá rí fọ́nrán tó fi sọwọ́ sí mi ọ̀hún? N ò ní fẹ́ jẹ́ kó jẹ́ pé mi nìkan ni n ó dàgbò. Torí ẹ̀ ni mo fi pé kí n gbé wá. Ẹ jẹ́ àjọ wo fọ́nrán ọ̀hún náà. That the presiding officer shall electronically transmit the results from each polling unit to the IRF portal. And such transmission shall be done after the prescribed form EC8A has been signed and stamped by the presiding officer and or countersigned by the candidates or polling agents where available at the polling units, because sometimes you don't see any polling agent. Provided that if the electronic transmission of the result fails, if it fails as a result of communication failure, in other words, maybe network or otherwise, and it becomes impossible to transmit the result electronically in Form EC8A, signed and stamped by the presiding officer and or countersigned candidates or polling agents where available at the polling units. The Form EC8A shall in such a case be the primary source of collation and declaration of results. Ẹ ṣé. Inú mi dùn pé ẹ̀yin náà ti rí fọ́nrán tó fi sọwọ́ sí mi o. Ṣé wá rí nǹkan tí mo fẹ́ fàyọ kúrò nínú fọ́nrán yìí ni pé ọmọ sẹ́ndì fọ́nrán yìí sí mi láti fi ṣèmù mi ni o. Ṣé mo kí mo ṣe fọ́nrán kan lánàá lórí ọ̀rọ̀ bí àwọn kan tí wọ́n lọ protest l'Abuja lórí ọ̀rọ̀ pé bóyá kí Senate ó approve electronic transmission of election results. Ṣé wá rí nígbà tí mo wá wo fọ́nrán ọ̀hún dẹ́ ìgbé fọ́nrán ọ̀hún ṣe bí ẹni fẹ́ gùn díẹ̀ mo farabalẹ̀ wò dáadáa. In tí olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà tí wọ́n ń sọ nínú fọ́nrán yìí tí ó bá yé yín ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún báyìí. Torí pé òun sọ pé wọ́n ti approve ẹ̀. Ṣùgbọ́n èmi fi gbogbo ọwọ́ gbáyà fún ọ pé wọ́n approve kíní yìí o pẹ̀lú tí Senate President ń sọ yìí o. Ẹni tó bá wá létí kò fi gbéyàwó ọ̀rọ̀. Senate President bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọ́n ní àwọn fẹ́ approve pé kí a lè máa transmit election results electronically. Ṣùgbọ́n o níbi tí kò bá ti sí network, in case of network failure there is a backup plan. Ìyẹn ni wípé àwọn tún approve wípé kí wọ́n lè upload election results manually níbi tí ó bá ti sí network. Ǹjọ́ wá ní làákàyè láti bira rẹ pé kí ló dé tí ó fi yẹ kó sí network on election day? Kí ló dé tí ó fi yẹ kó sí network on election day? Kí ló dé tá a lè bá Starlink sọ̀rọ̀ wípé Starlink o ẹ wá o a fẹ́ fún yín níye báyìí nígbà tó yẹ pé kò síbi sí Starlink ò ti lè ṣiṣẹ́ a fẹ́ fún yín níye báyìí o torí pé a fẹ́ ṣe election ní Nàìjíríà lọ́jọ́ báyìí o. Ẹ bá wa jẹ́ kí network ó wà everywhere nítorí pé a fẹ́ jẹ́ kí ó wá jẹ́ pé kò ní sí network níbi kankan tó wá jẹ́ pé bóyá yẹn ló máa wá di problem tá a fi ní lè transmit election result electronically. A fẹ́ jẹ́ kó jẹ́ pé kí irú ẹ̀ ó ṣẹlẹ̀. Mo wá láyọ̀ láti sọ fún ọ ìwọ tó sẹ́ndì fọ́nrán sí mi wípé àkọ́kọ́ náà kò ní í dáa fún yẹ. Ìdí tí mo sì ṣe ní láti gbé ọ ṣépè ní pé torí pé wọn náà gbé mi ṣépè èèyàn ò ní bú mi kí n mọ̀ yín àwọn èsì irú ẹ̀ bí wọ́n ti ní á bó ṣe jẹ́ nìyẹn. So ọ̀wà lọ́pọlọ ìdí tó o sì fi lọ́pọlọ ni pé tí backup fi lè wà ń bẹ̀ yẹn backup yẹn gangan ni backup plan tó bá jẹ́ pé o ní làákàyè ni backup tó wà ń bẹ̀ yẹn gangan ni backup plan. Ọ̀dà o a approve o pé kí wọ́n lè máa transmit election result o electronically o. Ṣùgbọ́n o backup wà o tá a tún approve náà o in case tí ó bá sí network kí wọ́n lè máa upload ẹ̀ náà manually. Kí ni manually? Ṣebí system tá ń lò tẹ́lẹ̀ náà ni manually. So what is the point? Tó o fi wá ní láti kọ́kọ́ máa bú mi kó o tó make remark ẹ̀. What is the point? So èmi máa school yín ni on politics máa school yín torí ẹ̀ lọ́pọ̀lọ́ you guys have no sense. Tí backup fi lè wà ń bẹ̀ yẹn backup yẹn gẹ́gẹ́ ni backup plan. Torí pé system tá ń lò tẹ́lẹ̀ gẹ́gẹ́ nìyẹn uploading of results manually òun ni backup òun ni system tá ń lò tẹ́lẹ̀. So that same backup that same thing ni wọ́n wá lò as backup. So what are you telling me? So what are you telling me? Mo tún sọ tẹ́ ẹ bá fẹ́ràn Peter Obi ẹ sọ fún kó lọ man up kó ṣe bí àwọn olóṣèlú ẹgbẹ́ rẹ̀ yòókù ṣe máa ṣe tó bá ti déjọba tán if he has anything to change kó change ẹ̀.
ó lè fi protest attain the seat of presidency o kò ṣeé ṣe o kò lè ṣeé ṣe o kò sí bí wọ́n ti ń ṣerú ẹ̀ bẹ́ẹ̀ bá ti ń gé wọn lọ́wọ́ wọ́n mọ̀ bọ̀ ká bẹ́ẹ̀ bá ti ń yí wọn ébè wọ́n sì mọ̀ yí yín poro senate lẹ́fí ń ṣe àní wọn láwọn tún fi backup wọ́n ṣe approve ẹ̀ tán wọ́n tún wá approve backup ìyẹn lèmi fi sọ fún yín pé wọn ò approve ẹ̀ tó bá jẹ́ pé wọ́n máa ní láti approve ẹ̀ tó bá jẹ́ pé wọ́n fẹ́ approve ẹ̀ ni kò ní sí backup ńbẹ̀ election tá a fẹ́ ṣe fún bí ọjọ́ kan just a day kí ló lè mú wa ẹ bá book owó fẹ́ election ni kí ló dé tá a lè budget owó Starlink mọ́ bí ọ̀dà ń gbà yẹn Elon Musk mọ́ bọ́ a fẹ́ hold election Nàìjíríà lọ́jọ́ báyìí o wá bá wa fúnra lára rẹ̀ gan wá gbé network ẹ̀ wá bí débi pé wọ́n lè like election officials will be able to transmit whatever that has to do with election electronically across the nation tí òfin ní sí issue ẹyọ kan báyìí ṣùgbọ́n ṣẹ̀gbọ́n tí wọ́n wí ó farabalẹ̀ state ẹni ó ní in case there is a failure of network wọ́n lè upload ẹ̀ manually kí ni manually bẹ́ẹ̀ bá ní làákàyè kí ni manually sẹ́rí ní tọ́pọ̀lọpọ̀ yín ọ̀mọ̀ ní wípé èmi fẹ́ràn Peter Obi gan ju ẹ̀yin alára yín lọ bó ti ẹ̀ jẹ́ pé mi ò gbàgbọ́ pé olóṣèlú kan sẹ́ǹtì ṣùgbọ́n mo sì bó ṣe máa ń sojú bí ẹni tó fẹ́ sunkún àánú rẹ̀ máa ń ṣe mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan so mo fẹ́ràn rẹ̀ torí tó bá jẹ́ pé mi ò fẹ́ràn rẹ̀ ni àwọn òrìjó tẹ̀yìn rí gbà lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ politics yìí èmi ò ní máa fún yín ní tẹ́mi ń sọ fún yín lọ́fẹ̀ẹ́ lónìí ìwọ̀n ń fowó kọ ni ẹ lọ béèrè èyí tẹ́mi ń fún yín lọ́fẹ̀ẹ́ ìwọ̀n ń fowó kọ ni èmi yẹn láìtì yín ẹ̀yìn àtúwá máa bú èmi ẹ̀mọ̀ ti ya wèrè ẹ̀yìn kíní wọ̀n wọ̀nyí o àwọn tiẹ̀ táwọn ará TikTok àtàwọn Instagram àwọn yẹn ò tiẹ̀ ní kájọ orí ìyálà ìyá àwọn ò ní sóríire láyé wọ́n tún wá máa halẹ̀ mọ́ mi àwọn ó jẹ àkáǹtì mi ìgbà kẹ́kẹ́ lọ́wọ́ yín o Instagram ò fún mi lówó TikTok ò fún mi lówó ẹ jẹ àkáǹtì tí mi ò nídìí àkáǹtì yẹn náà mò ń rẹ̀ láìtì yín ni pé àwọn ọmọ ẹranko tán wà níbì kan àwọn ọmọ ẹhàn náà tí wọ́n wà níbì kan tó jẹ́ pé àìnímọ̀ àìlóye ó ń sọ àwọn ìrandíran wọn sóko ẹrú for years òun ẹ̀ náà làwọn náà sì wà dò nítorí bẹ́ẹ̀ làwọn pẹ̀lípẹ̀ bàbá ńlá kú bàbá wọn bí wọn sí ibẹ̀ náà ni wọ́n wà àìnímọ̀ àìlóye ibẹ̀ ni wọ́n bí wọn sí ibẹ̀ ni wọ́n wà dò ní. so mo wá pàrọ̀ gbọ́dọ̀ fínú mi pé kí la lè ṣe táwọn wèrè wọn yóò ṣe ní ikú sóko àìmọ̀ kan tí wọ́n wà yìí òun ló mò ń post YouTube content mò ń post ẹ̀ sórí Instagram mọ̀ dúpẹ́ ẹ̀ tún wá mọ̀ threatening mi pé jàkáǹtì mi ìyá yín ò ní jèrè tẹ́ ẹ̀ bá jẹ́ mò ń post YouTube content mò ń post ẹ̀ sórí TikTok mọ̀ dúpẹ́ yín fìwé pẹ́yìn lẹ́yìn ń ṣe mí lóore tí ìyá yín ò ní dáa tẹ́ ẹ̀ bá ti jàkáǹtì TikTok àti Instagram mi ní soríire tí n bá ní 1000 views lórí 19 minutes video tí mò ń post yìí lórí YouTube tí n bá ní 1000 views sẹ́mo etí YouTube ń fún mi ni mo tún wá that same data tí màá fi post ẹ̀ sórí TikTok náà ni màá fi post sórí YouTube o mi ò dẹ̀ nípa kọ́bọ̀ lórí TikTok lórí fídíò yẹn mi ò nípa kọ́bọ̀ lórí Instagram ṣùgbọ́n YouTube tí n bá ní 1000 views ẹ̀mọ iye tán fún mi ni ní soríire tẹ́ ẹ̀ bá ti jẹ́ àkáǹtì méjèèjì tí mo dá kan ìyá yín ò ní kájọ rẹ̀ ẹ̀yin wèrè wọn wọ̀nyí à ń kọ́ yín kẹ́ ẹ ní ìmọ̀ kẹ́ ẹ wà enlightened lórí bí nǹkan ṣe ń lọ ajá àkáǹtì ẹ̀ ṣé mo nídìí àkáǹtì yẹn tẹ́lẹ̀ ní máa delete ẹ̀ mo ń gbé Mark Zuckerberg tó ní Instagram gan ṣe pé ní àkáǹtì tí máa delete níjọ́ kan tí mo bá bí mi yìí ń pawó kankan ń bẹ̀ irú tiwa lẹ́wàá máa halẹ̀ mọ́ ẹ̀yin ẹranko wọn wọ̀nyí ìyá yín gan ń kọ́ ná àwọn tí wọ́n bí yín ń kọ́ ná àwọn wèrè tí wọ́n bí yín dàálẹ̀ ń kọ́ ṣé wọ́n ti sàn lọ ni ẹ ní ọpọlọ kan mo tún sọ Peter Obi ọ̀la rẹ̀ kan tí ó dà tí ọba ti ṣe tán àti man up kó ṣe bí àwọn olóṣèlú ẹgbẹ́ rẹ̀ ti máa ṣe ó nílò ìrànlọ́wọ́ wọn láti dàrẹ́ ó nílò ìrànlọ́wọ́ wọn so it's a must to move closer to these people kẹjọ rò papọ̀ tó bá ti dàrẹ́ tó bá fẹ́ change ẹ̀ fún wọn fàkátì mi ò ní ìṣù lórí yẹn tó bá dàrẹ́ tán tó bá fẹ́ change ẹ̀ fún wọn all fine and good ṣùgbọ́n ó nílò ìrànlọ́wọ́ wọn ẹnikẹ́ni jáwádé ó lè isolate ara rẹ̀ kó wá believe pé bóyá wà á yan yọ ní political circle Nàìjíríà. You don't attain the seat of the president by mere protest. You won't approve electronic whatever. Yes, it's a good thing for the nation, but they will never approve it. Only want to approve it. So when approve it, wọ́n fi back up sí. Wọ́n approve it. Oh, mọ̀ pé back up yẹn gangan ni back up plan. Ẹ̀yin ọlọ́pọlọ débẹ̀. Làákàyè tí yín ò sọ. Àmọ́ wo ni ẹ ń bí ẹ̀yin wèrè wọ̀nyí ná? Ṣé àwọn òbí tí yín ò kọ́ yín ni? Ẹ̀yin ò tiẹ̀ wá ẹ̀yin kì í ṣe làákàyè rárá. Ẹ̀yin mùmúdíẹ̀ǹtì àti ẹ̀yin wèrè tó kù tẹ́ ẹ̀ máa halẹ̀ pé ẹ jẹ àkáǹtì kan kí ni mo fẹ́ fi TikTok ṣe ná tí ẹ̀bí yẹ́ ẹ léèrè náà ǹjẹ́ mo nídìí TikTok ǹjẹ́ TikTok ń sanwó fẹ́ni kankan ǹjẹ́ mo nídìí Instagram ǹjẹ́ mo ń gba owó kankan àwọn ará Instagram yẹn ò tiẹ̀ ní kájọ́ orí ti wọn mo ń enlighten yín out of my own knowledge despite the fact pé mi ò gba 1 naira ń bẹ̀ YouTube ni mo ti ń rẹ̀ ní owó mi
tí n bá ní 1000 views lórí YouTube lórí 20-minute video ọkàn mi ti balẹ̀. Ẹ̀yin olórí burúkú wasted views tí mi ò pa wọ́n ní ẹ̀yin olórí burúkú wọ̀n yìí àmọ́ wo ni wọ́n bí yín ná. mo tún wá wò pé okay jẹ́ kí n máa tún máa fídíò YouTube content tí mò ń post mi ò gé mi ò ṣe kẹ́kẹ́ mi ò sọ pé ẹ lọ wò yòókù YouTube mo ń jẹ́ máa post yòókù náà free sí gbogbo àwọn every other social media platforms ẹ wà á máa ní ẹ jẹ àkáǹtì ìyá yín ò ní jèrè tẹ́ ẹ bá ti jẹ mo fún yín 5 hours ẹ mọ̀ pé ìṣẹ̀ṣẹ̀ máa fún yín that TikTok and Instagram tẹ́ ẹ bá ti jẹ méjèèjì within 5 hours ẹ bòpọ̀ ọmọ ńlẹ́ ni ẹ̀yin wèrè wọ̀n yìí. So back to my initial discussion ẹ ní ọpọlọ o Peter Obi láàánú ẹ̀ dẹ̀ ṣe mí torí tó bá ń tẹ̀síwájú lórí bó ṣe ń ṣe tó bá jẹ́ pé ìsọwọ́ tó fi ń ṣe òṣèlú yìí náà ni fi ń ṣe in 20 years time kò ní í dà rẹ èmi lèmi sọ. See, you can only win when you fight from the inside. You don't fight the system from the outside and expect a positive result. Irú Peter Obi lọ ń tò sí ẹnu ọ̀nà National Assembly. If you want to become honourable, if you have to the system in which you will attain the power must be honourable. Èwo nínú yín ni system tí ẹ fi ń attain power wà honourable? Èwo nínú yín ni system tí ẹ fi ń attain power wà honourable àti wọ́gẹ́ fúnra lára rẹ̀? Yá àdúrà ọjọ́ sí tó kú kọ́lọ̀ bá ní fọ̀run kẹ́. Ó sọ ń pa ẹ̀. Ó ní election process tó gbóhùn wọlé was not fair enough. So kí lẹ wá ń sọ? So you think by ganging up against the government, by kó àwọn ọmọ ẹ̀hànnà tí ò ní ìrànjọ́, by doing all sort of things láti bà orúkọ àwọn tí wọ́n dìbò wọlé jẹ́, ìyẹn ló máa hẹ́ ní presidential seat àbí? Ẹ bá ti tanra yín tán kẹ́ ẹ jẹ́ mọ́ o. I don't know how people think. Mo ti sọ fún yín lánàá as a student of history. Mo sọ fún yín gbogbo àwọn tó ti rúùlù rí lágbàáyé. Inú wọn they were once part of the government. Wọ́n ti serve nínú ìjọba yẹn rí. Gaddafi serve nínú ìjọba Libya as vice president. Saddam Hussein ó ń serve nínú ìjọba Libya. Òun náà as vice president àwọn King Idris or something. Àwọn Hitler tẹ́ ń pariwo tó padà ya wèrè mọ́ wọn lọ́wọ́ ní Germany yẹn. Ó ń serve as prime minister ni. Ó fẹ́ di ààrẹ from the outside. It doesn't work that way. It doesn't. You need to roll with these people. You will roll with these people. Ibẹ̀ ló ti gbàdá rẹ̀. Ibẹ̀ ni wọ́n ti lọ mọ́ wọn lọ́wọ́. Tó bá wá pa bẹ̀ lọ mọ́ wọn lọ́wọ́ tán. If you have anything good you want to offer the nation, all fine and good. You offer the nation the best thing you can do. True coup làwọn Muritala fi di head of state now. The same coup tẹ́nìkẹ́kẹ́ gbọ́dọ̀ gbọ́n pa rẹ̀ nígbà yẹn. Òun ni Muritala fi di head of state. And Muritala Muhammad was one of the best head of state we had in the history. One of the best head of state in history in Nigeria, Murtala Mohammed. So what are you telling me? True coup ló fi débẹ̀. So inú system kan náà wọ́n nínú hílà yìí ló nínú àìbalẹ̀ ọkàn ó ní mọ̀rìwò ó sẹ̀sọ́. Inú system kan náà tí ọ̀tẹ̀ ọlọ́run yẹn inú ẹ̀ lọ máa gbà attain power. Tó o bá ti wá débẹ̀ tán èyí tí wọ́n ní lọ́kàn tó dáa tó o fẹ́ ṣe fáráàlú yẹn wàá wá ṣe ìyẹn ló máa fi wá create orúkọ tó dáa fúnra tiẹ̀. Ìyẹn ló máa fi kọ orúkọ ara tiẹ̀ sínú mábù pé àwa máa rántí ẹ pé èyí ṣe dáadáa o èyí ó kájọ rẹ o máa ń ṣe nìyẹn. Kìí ṣe pé you are just too cool for me, you are just too cool for my liking. As a politician you are too cool for my liking. Being too cool mi ò mean pé bóyá bó ṣe máa ń sọ̀rọ̀ anything no, but you are not. Ìsọwọ́ tí wọ́n fi ń approach politics ọwọ́ yẹn kọ́ ni Peter Obi ń lò. And tó bá dẹ̀ approach nǹkan with wrong hand wrong result náà ló máa get. So every 4 years wà á máa padà wá láti wá máa sọ pé wọ́n rig ẹ̀ out ni. Ṣé wọ́n máa ń rig ẹ̀ tó bá wà politically granted? Ṣé wọ́n máa ń rig ẹ̀ out ni? Ẹ lọ rig wíkẹ́ out in Rivers State now. Àbí kò ń gbọ́n rig yín out dànù. So wọ́n rig ẹ̀ tó bá wà politically granted out. You don't rig them out. So build your structure first. Dàbí ọkùnrin ṣe fitafita nínú òṣèlú gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ tó tóbi. Ìwọ kẹ́kọ̀ọ́ lára agi ọ̀pọ̀tọ́ àwọn Àtíkù ni ó ti ẹ̀jẹ̀ wípé òun náà ò lè wọlé eléyìí náà ni wàá lè sọ lọ́jọ́ iwájú ṣáà ó kẹ́kọ̀ọ́ lára agi ọ̀pọ̀tọ́ bàbá yẹn ni ó máa ń jà fitafita nínú òṣèlú ni ó máa ṣáà make sure wípé tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ tó tóbi bọ́ sí i lọ́wọ́ mi ò mọ bó ṣe ń ṣe and I don't care, I don't want to know. Ẹ̀yin ẹ wàá ṣáà máa wá tíkẹ́ẹ̀tì ọ̀fẹ́ kiri tí ní kẹ́ ṣáà wàá máa poison mind aráàlú kẹ́ máa poison mind àwọn ọmọ léńjẹ oní activist kẹ́ máa sọ fún wọn pé ẹni tí ń bẹ níjọba ò ṣe dáadáa ẹni tí ń ṣe kinní kan ò ṣe dáadáa all fine and good, yes mo ò ṣe dáadáa, you are right, but how do you get there? Yes you have good intention, yes
How do you get there? Like I've said earlier, you don't fight the system from the outside. You fight from the inside. How do you get there? How do you get there? Ìbéèrè tèmi bí yín nìyẹn. So bó ṣe máa wá débẹ̀, òun ni pé kó o pa kìtì mọ́lẹ̀. Kó o rọrùn politics yẹn bí àwọn tó kù ṣe ń rọrùn ẹ̀ tí wọ́n fi ń dìbò wọlé. Tó bá ti wá rọrùn ẹ̀ bí wọ́n ṣe ń rọrùn ẹ̀ tí wọ́n fi ń dìbò wọlé tán. Then o ti débẹ̀, agbára ti wà lọ́wọ́ ẹ̀. Ìwọ ló wá decide. Wà wá declare for everybody, it's no more business as usual. Mo ti dé báyìí, iṣẹ́ aráàlú ni mo fẹ́ ṣe. Wọ́n ṣe ń ṣe nìyẹn. Alẹ́ kan sí ìwọ ọmọ ẹ̀hàn náà tó ń send video sí mi wípé wọ́n ti he actually send that video to me to shame me. Ó ní tí mo ní wọn ò ní approve, wọ́n ti approve ẹ̀. Wọ́n approve ẹ̀ o because wáyé pé wọ́n approve ẹ̀ ni kò ní sí backup o. But torí pé wọ́n lọ́pọ̀lọ́ débẹ̀, that backup is the backup plan. That backup is the backup plan because ó system tá ń lò tẹ́lẹ̀ òun ni backup tó ń wò ní tí wọ́n fi sí wọn. So ó mì pé at the end of everything ní 2027 tí wọ́n bá sọ pé wọ́n padà announce, so ẹ̀yin á máa já pamọ́nú, wọ́n á dẹ̀ sọ fún yín pé tẹ́ bá ń bínú pé púpọ̀ nínú àwọn areas ní Nàìjíríà tá a ti dìbò, púpọ̀ nínú àwọn states wọn ò transmit the result of the elections electronically. Wọ́n á sọ fún yín wípé nígbà tí network fail kí lẹ fẹ́ kí wọ́n ṣe since the backup ti wà. Then the only thing tí wọ́n lè ṣe náà ni pé to make use of the backup. Ǹjẹ́ wọ́n wá jàre yín nígbà bá wá lọ ilé ẹjọ́ tẹ́ bá lùsì ẹ bá máa sọ pé wọ́n tún ti rí igi wa o, wọ́n ṣe máa ń ṣe náà nìyẹn o, kíníkan o. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ní nǹkan kan ṣe, bàbá yìí man up. You are a politician, you are not an activist. You are a politician and act like one. Of course, I love seeing new people, new faces in the corridors of power. Mo fẹ́ràn láti máa rí àwọn ojú tuntun gẹ́gẹ́ bí aláṣẹ. Kò dẹ̀ sí ní tó burú ń bẹ̀ bí Peter Obi náà bá dá ààrẹ ọmọ orílẹ̀-èdè yìí ni. Of course, but the wrong approach every time. Wrong approach every time. Wọ́n ní ìdálù ìṣèlú eégún ní gbowó òdi Òṣogbo atọ́kùn ní gbà tìbò míì. This is bó ṣe ń ṣòṣèlú yìí kọ́ ni wọ́n ṣe ń ṣe níbí. This is a wrong approach. Àwọn èèyàn pity tó bá pity ara rẹ̀ ṣàánú àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń náwó tí wọ́n ń nára tí wọ́n ń ná wàhálà. Mo mọ̀ pé púpọ̀ nínú àwọn tí wọ́n lọ ń yọ kásán ọrùn l'Àbújá níjẹta yẹn náà àwọn Obidients ló pọ̀ jù nínú wọn. Torí pé wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kó o dà rẹ ni, ṣàánú wọn. Pity them and do politics in the right way. Act like a politician and stop doing like an activist. Stop doing like activist ò lè dìbò wọlé. Activist ò lè dìbò òṣèlú wọlé. Òótọ́ ọ̀rọ̀ pọ̀ jù lẹ́nu activist. Gbogbo àwọn tó yẹ kó tàn, àwọn tó nílò ìrànlọ́wọ́ wọn tó yẹ kó tàn, àwọn tí ìrànlọ́wọ́ ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n jẹ́ political leaders tó yẹ kó tàn kó fi débẹ̀ kò ní lè tàn wọ́n. Òótọ́ ni ó máa sọ fún wọn tí n bá débẹ̀ ní tí máa ṣe ni o, ní tí máa ṣe ni àwọn náà sọ pé okay tó bá débẹ̀ ní tó ṣe ni àbí okay fine. So èmi ní kí n wá bọ́ báwọn èèyàn tèmi sọ̀rọ̀ nígbà tó jẹ́ pé n tó wulẹ̀ sọ pé ó ṣe ọmọ against mi. So báwo ló ṣe wá expect pé kí n bẹ́ẹ̀ báwọn èèyàn mi sọ̀rọ̀ pé kán support ẹ. So you need to roll like these people. You need to roll like these people. Ní láti bá wọn roll, ẹ bá wọn ṣe. Ẹ di káàmpù, ẹ pariwo ẹgbẹ́ wọn. Bẹ́ẹ̀ bá dìbò wọlé tẹ́ then change to your real colour. Ìyẹn tó bá jẹ́ pé òwúlẹ̀ ní nǹkan kan tó dáa tó fẹ́ ṣe fún Nigerians tẹ́lẹ̀ o, then change to it. Switch to it. Kó dẹ̀ máa bájọba ẹ lọ. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, ojúpọ̀nà tí Muritala gbàdàrí orílẹ̀-èdè yìí. And láti ìgbà yẹn dòní Muritala Muhammed is one of the best, not even one of the best head of state we have so far. Tó bá jẹ́ pé òun náà, you see, you approach ọwọ́ tí wọ́n bá fi ń ṣe nǹkan lèèyàn fi máa bá wọn ṣe. Wọ́n ní when you are in Rome you behave like a Roman. Bó ṣe jẹ́ nìyẹn o. Àwa ò ní sọ jù bẹ́ẹ̀ lọ tọ́lọ́run bá jẹ́ kẹ́ ẹ gbọ́ o, bẹ́ẹ̀ bá dẹ̀ gbọ́ orí yín ló mọ̀, ẹnu kẹ́ ẹ tún máa padà wá lẹ́yìn ọdún mẹ́rin kẹ́ ẹ máa pé kẹ́ ẹ máa sunkún orí gìnì.